ومن تعدى وطغى Alhamdulillah. Mo wa ni Hajj
ni 85. Iyawa Albert Magaji. Rahim Allah. Alo she tawaf, alo she adwa, nipa ta gbe pe won se ku. Alo sha gba ni haram. Won si ti so bi teyan to ko teyan man sha gba tolo man gba ninu haram. Baba ti so fun wa. To ba da te fe lo se ibi bayi, te ma se bayi ni bi bayi, laaye bayi. Subhanakum Allah. So ba la gbe pe won se ku. Ani ah. Okay. I lost a Lagos State. Imam UMC, Imam Waliullah. Oh, Wali. I want to say, wo lo nkin fun lo se gbe fun o ba je o ba mu o ba se gbogbo e ki lo se si nipa ti dakan de wa land hama aje adam ko ba wa la ko ko ba lawo epo amo ba lawo eje subhanallah olorun so nte oro ti mo nso yi oro iya ni ya bi wa tu magaji aje adam ba wa lawo epo amo ba wa lawo eje iwo gugu e lo la gugu e lo je ki lo se se ni ma ke lo rin baba yin enu lo rin won dun lo lo yin ju are o ma ju are ah lo lo yin ju are baba ni baba wa e le se ni we awon te wi yen ojo ori ohun o to ti won ipo ohun o to ti won allah aye won o to ti won allah akbar on ba so nkan tan tojo ori won o to in ton se hun ma gbogbo e Allah akbar awon ti won ka ju eniyan ti won le so so n ba be ti se pe ohun ohun o ka awon ti won ka ti won so niyan Allah akbar bi omode ti o yo we te ku da ni to bere ikun to pa baba re so ohun na lo ni subhanallah idi to mo fi tan fi ri nkan ti yan so tun mo fe fa yon be ni pe iya wa oro jakande baba jakande o mu le mi mo gan Allah akbar ti won fi ku ton fi data na fi lo ni Allah akbar iya wa baba jakande oro won lodo se fa adam na o mu mu le mi won ni ti baba na fi dafe babo si ni babo ma mu jamara se pe an teyan an se ti ni won ma se in ti won fi le duro ti takande ti won tun ba campaign ada to se sinu islam ni Allah akbar dada to se fa won omo kiu Allah akbar oni so gbogbo omo ti o lo je baba takande ni bisi bo bi gbogbo omo ile iwe se je won ni gbese Allah akbar so gbogbo kan ko lo da baba wa ni gbogbo ko wa te baba ni amin ola da ti won se amin ola gba ni ta ke ola si won ti ke ola gbolo kankan ta nfe nu pe aya kankan ta nfe nu pe ara fi ko kankan ta nfe nu pe sumu ni isbu ni o juzu ni o to fi wa dori alquran kan lati fi dile ta ke ki olorun ba
ati sama ba man fara ni Olorun gbogbo nla ga ina mu wele re ati lada re ko ma je bo lato ba wa tenne so si ma nka ikeje ma so kai lato do wo lo abdika abdo so kale si e ni lo ba wa o eru re baba la ti mi ja kan de o ba be ti mo ba fro da janna ba mi o ni re pelu wo gbo awon to ma ri se ra le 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 ni ba wa awon na bi olorun awon to si se awon to ba olorun lo lo awon to se ba ri غير المغضوب عليهم ولا الضالين آمين نبي نيجوواي ايوا هو تي اكوكو كان انت ما جه فور سيتيزن ليغوس ستيت ني غوفرنر الله اكبر اسكو تي راني بيتي بابا شي مو شيفون الله اكبر ما كوترو تينا آمين اوبيرني آمين اتي اي اتي دكوتي اتي غوبان تو باي شي شاباباتا Ọlọ́run kò dúró tí kò pẹ̀lú yìí. Kọ́ máa ń ba Èkó jẹ́ mọ ẹyin lọ́wọ́. Ó sì máa ba Nàìjíríà jẹ́. Ọlọ́run máa tu wa ká o. Má ba Nàìjíríà jẹ́ máa kí Nàìjíríà tú ká o. Wọ́n bá tú ká kò sí ìlú tó lè gbà wá. Kò síbi tá a lè sí lọ. Ṣé bẹ̀rẹ̀ láfẹ́ wọ̀ ni? Àbí Congo, àbí Cameroon, àbí Níjẹ̀. Ọlọ́run máa tu wa ká o. Ọlọ́run kò máa tu wa ká o. Àwọn aṣíwájú. Ṣé kí n pè wọ́n ní sínétọ̀ ni? Ọ̀rọ̀ pé fọ́mà sínétọ̀, àmọ́ kò sí fọ́mà sínétọ̀ ìṣe sínétọ̀. Àwọn lídà ni wọ́n. Lídà ni bàbá, bàbá wọ́n síwájú. Progressive, All Progressive Congress. Àti lídà nílẹ̀ Yorùbá yìí. Ọlọ́wọ́ ẹgbẹ́ o! Ẹgbẹ́ èèyàn fẹ́ gbọ́kọ̀. Bẹ́yàn fẹ́ bẹ́yàn kọ̀. Lọ́wọ́ lọ́wọ́ táwa. Àwọn aṣíwájú yìí o. Àwọn ni lídà ni owó ilẹ̀ yìí o. Lọ́wọ́ táwa. Lọ́wọ́ táwa yìí o. Oòrùn tó ń ràn lọ́wọ́ báyìí o. Lídà wa nù. Èèyàn fẹ́ ó kọ̀ lídà nù. Ètò tí dákà ń gbé kalẹ̀ tẹ́ḿpìlétì ẹ lẹ́yìn ń lò lẹ́gbẹ́ kalẹ̀ lẹ́ wá bẹ̀rẹ̀ sí fọ́lọ̀. Torí bàbá Jákàndé ló gbé round house kalẹ̀ lálàúsá àti gbogbo mínísírì tó gbé lọ́bẹ̀ ẹ̀yìn lóbẹ̀ bàbá náà ò lóbẹ̀ lọ́jọ́ kan gẹ́gẹ́ bí ọ́fíìsì àmúkọ̀kalẹ̀ ẹni tó kọ́kalẹ̀ ní gbogbo kálukú wá ń rí lò lénìí ẹ̀yìn lóbẹ̀ ẹ̀tún fẹ́ lójú ẹ̀ dìvẹ́lọ́pọ̀ ẹ̀ lèyí tẹ tẹ́yìn náà fi kalẹ̀ tẹ́ lò ẹ̀yìn náà lò. Àwọn míì ló lórí ṣe ibẹ̀ ni gómìnà wa sì ń wà. Látorí gómìnà Fáṣọlá ló síbẹ̀ ló ń lò as office. Round house ní bàbá Jákàndé fílẹ̀ lẹ́yìn ń lò as office. So ẹ wá ṣe gbogbo gbogbo kan tí bàbá Jákàndé gbé kalẹ̀ bí kò ṣe kó ríre lẹ́yìn wá ń fọ́lò tẹ́ḿpìlétì ọ̀hún lẹ́ ń ta. Lẹ ń lò ó lẹ ń rí jẹ so ọlọ́run má bàa jẹ. Amina. Ọlọ́run má bàa jẹ kó tó tún ṣe. Ami o. Ọlọ́run kó pẹ̀lú yín. Amina. Ọlọ́run kó Nàìjíríà wà níkàwọ́ yín ní ìsìn. Tó ọlọ́run kó jẹ ẹrú sọ o. Ọlọ́run jẹ ẹrú là. Ẹrú dáadáa kẹ sọ dáadáa. Ọlọ́run jẹ ẹrí sọ dáadáa. Ọláyà Alukoran. Iná ẹ̀ ṣe dáadáa fáwọn èèyàn. Ẹ ṣe dáadáa fáwọn èèyàn tó pọ̀.